e wa ma nto obi okunrin merin gori eyan lojumo e ti ma pe gogo nto roke ma pada wa wale gogo nto nta ma tan atan o ma tan patapata ti won ri nkan lori igba e ka bese olo afiko ni christi mo so ni church leni oni asayo ojo bi jesu asayo do on je jesu ongan ni pa laye re kini yi pada o si mo pe jesu o se jesu ji laye o ji lojumo kan ko ma se yanu ni awon eniyan la je ki yanu o sele iwa owo wa don disturb wa kabese lerun on wa su oni jesu o ni wo so wa nu o ti mo ai ni wa re no ma so gbagbo re nu ai ni wo so gbagbo lo ma so nu nigba to lore ba de to bo lori ja alaanu re de obo on buyan lo ani se nto mo se lore ni se ni ta gbe lowo ka gbe owo le lowo to ma lo fi sise ni yi kabese lerun ko to de waju olore ibinu foundation ogun idile re tun dide ejeje ka yi pada sodo jesu angeli olore le jise fun e ore ofe lomo birin yen ni o oru omi ni o ore ofe lori gba o ra anu gba bi peteru ni kabiyesi olohun o ra anu gba nigba ti mo ngbo ninu office mu wa oluwa ni ki ma da lejo o ni ki lo ka iwe rome iwe rome ori kerinla gbogbo kan to ngbo mi wo na si iwe rome ko ka e ka fun mi dakun orun mi iwe rome ori kerin olu kerinla yen ohun tun wa nbe o ni ke lo ka o ni oluwa ni ki ka e ma gbo o ni sugbon ẹni tí ó bá ṣe àìlera ní ìgbàgbọ́ ẹgbà ní àìtọpinpin ìsí ètèjì rẹ̀ ẹsẹ̀ kìíní nù ẹsẹ̀ kejì sọ wípé ó ní ẹnìkan gbàgbọ́ pé ó lè máa jẹ ohun gbogbo ẹlòmíràn tí ó sì ṣe àìlera ń jẹ ewébẹ̀ ewébẹ̀ lásán ní jẹ ewébẹ̀ lásán ní jẹ bẹ́ẹ̀ ni ohun tó ń lè jẹ ni kí ni mo sọ fún yín ohun tó ń lè jẹ nìyẹn tó lè jẹ nìyẹn tó bá wá dá lẹ́jọ́ pé ń jẹ ewébẹ̀ ọba àìlera ara rẹ̀ jẹ nìyẹn ẹlòmí tẹ bá advice ẹ pé mo sáré sẹwọ mọ ẹ máa dọta ẹ ṣe mọ pé n tó wù ní ń jẹ yóò bá ọlọrun pàdé ó máa bá pàdé bẹ ẹ ṣe sọ lẹẹkan n tó bá wà láyé ló lè fàyè rẹ rọ n tó bá wà láyé n tó lè fàyè ẹrọ ni ó fi rọ ó lè fi rọ ké ó lè fi rọ góòlù bẹẹ ni èmi susan n tó wáyé n tó wọ ọlọrun ló fi mí rọ mo sì tó jẹ torí pé kò sẹni tí ìta òwú kò jáde kó ṣe kó gbagaga kò sí ẹ̀mí mímọ́ tó bá ti gbà báyìí á gbé ọ sí gbèdéke kan ni ibi tó bá fẹ́ ló lọ ibi tí ò bá fẹ́ wò gbọ́dọ̀ débẹ̀ bẹ́ẹ̀ni o ò lè fa gbèdéṣẹ́ wà kó lóò ṣe wòlíì o bẹ́ẹ̀ni ojú inú rẹ máa fọ́ tòde tó máa fọ́ pẹ̀lú ojú ni ó fọ́ tòde tó máa fọ́ kò lè pẹ́ tó fi máa di ẹni àná kábíyèsí lẹ́rù yìí tó o bá ń ṣàgbèrè nínú iṣẹ́ olúwa kábíyèsí lẹ́rù yìí o gbọ́dọ̀ mú kan yálà kó dúró ti kristi tàbí kó ṣàgbèrè ńlá ń lo obìnrin yẹn fi ṣe bí ó ti lá.